Mọ́mì o, wá pẹ́ láyé. Mọ́mì o, wá jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú. Akọ́lápá kò sẹ́nu tírélà kùtù ẹ̀. Ìyáàfin Ẹ́síbà Olúbùnmi Yétúndé ló ṣọjọ́ bí lónìí o. Aya iná ogún àjọ̀dún orí kádùn. Ọdún tuntun tó wọlé tán wá. Àjọ̀dún ayọ̀ fún ọ láṣẹ Èdùmàrè. Ọdọọdún ní lásán lọ́gúnlọ́gún o. Ọdọọdún lẹ̀wẹ̀ ń wá o. Ọdún onídé ká má ṣe rọ́mọbí lórí àtẹ. Ọdọọdún làwọn máa rí ọ láṣẹ Èdùmàrè. Wọ́n máa dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Ọláwálé àtọ́láyínká ló pè mí sórí aago. Wọ́n ní Ògèrè Oníní ìṣọjọ́ bí abiyamọ tòótọ́. Wọ́n ní màmá rere tó mọyì ọmọ ni ọ́. Wọ́n láwọn mọ rírì rẹ̀. Wọ́n ní báwọn ló wàrà ṣọyán fún ọ. Báwọn ló wàrà láàrin bàbá ṣọ̀. Báwọn ló wàrà yún bàbá lẹ̀kẹ̀. Wọ́n lọ́dún tuntun tó mú lò ní ọ́. Àsàn ẹ̀ sanwó, àsàn ẹ̀ sọmọ, àsàn ẹ̀ sàláfíà wọn ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀. Ìyáàfin Olúbùnmi ọmọ lọ́jọ́ bí òní o. Mo ní bẹ́tí rẹ̀ máa ń jẹ́ ọmọ mi kan rárá. Ọláyínká àti Ọláwálé lónìí mọ̀ pé ó ní gbèjègbèjọ. Wọ́n ní kí ọ bí ológun ẹrú. Wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ fa ọ. Wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n ní bó délé bàbá tó bí ọlọ́mọ nílùú Ìdọ̀rẹ̀. Ìdọ̀rẹ̀ nílùú Oǹdó níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ilé ọmọ Ìdọ̀rẹ̀ mọ̀jú ọ̀bà. Ọmọ àfilà sójú ṣoge. Ọmọ àbàdàn ṣèpọ̀. Mo gbà bùwọ́. Ọmọ aládọ́ funfun lórí òkè Ìdọ̀rẹ̀. Ìdọ̀rẹ̀ ọmọ onímọ̀ owó ẹ̀gbọ́n ìgbẹ́. Ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́jọ́. Ọmọ olókè tó kànlẹ̀ tó kànlẹ̀ tó kànlẹ̀ tó dàbí ṣẹ̀gẹ̀rẹ̀ idẹ. Ọmọ eléwú ta bùdí kùkùkùkù lórí òkè òkúta. Ìdọ̀rẹ̀ ọmọ ọlọ́gbàgbà sówó lọ́nà àgbàdà. Ọmọ olómi tó ń kó tórótóró lórí òkúta. Ó ní bí wọn kò bá dáhùn lóhùn òun á dá wọn. Ọmọ apàdán jẹ́ ọmọ apàdán fòlàlà. Ọmọ àti gòkè Ìdọ̀rẹ̀ bí ẹ̀kún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín. Ìdọ̀rẹ̀ ọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́rin adúróbọ, mẹ́rin akúnlẹ̀bọ, mẹ́rin abẹrẹbọ, mẹ́rin tó kù. Olóhùn tó fi ṣe ń lè bàbá tó bí ọlọ́mọ. Ìdọ̀rẹ̀ ìlú tó ké ìka. Ìlú tó fòkè bóra bí aṣọ. Aya ìgbà ọ̀ṣọ́dún òní náà o. Dandan ni kò ṣe mí sí láṣẹ Èdùmàrè. Iwájú lọ́gbẹ́ bí ti rẹ̀ sí. Àjọrẹ̀ yìí wá nìkan ọlọ́run ọba. Ìwọ mà ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní báwọn náà jà wàràwàrà o. Ó ní kánjú kú. Àtẹ̀pẹ́ ló tẹ̀lé yìí pẹ́. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rù ó wá nípa ọ́ lẹ́kún. Ó ní tọ́lọ́wọ́ sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Ìwọ fúnra rẹ̀ ó ní fàìsàn ló gbà. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Ìwòyí àmọ́dún.